Mo kiyin kabo si ori eto ba mi se eto ni adupe lo Olorun fun awon eri lokan ojo kan ati orisirisi ise ama ati ise yan to tin jade lati inu ipade tateyin wa gbo Olorun gbo pe ninu ipade toni loruko Jesu iwo na ori ti e se iwo le ri si kan loruko Jesu Kristi gba ti akoko ba to fe ka turaka ka gbadura tori pe Yoruba ni ijo to ba kani lara adi kuku joni mo si gba Olorun gbo pe ninu adura toni ninu pade toni o ri ti e se nitori pe loruko Jesu wole ri kan bo ba nilo igba ni niyanju to ba nilo adura leyin ise ranse toni number to le pe o wa ni oju mowo maworan ete wa lago awon afadura jagun won reti pe wa awon afadura jagun won reti e ri wa yo dara fun wa loruko Jesu Kristi baba si nilo ojulowo ise ranse toni a le pe ago to wa loju mowo maworan yi won so fun aba o se ri igba e fetisile ke ma ba ka lo eyin le ri kan loruko Jesu je nbere bayi eni kan labe won mi laaro yi Olorun ni interest ninu oro re Olorun ni interest ninu oro omo re ninu ise re Olorun ni interest ninu on gbogbo so nla koja nigba ki gba si lo Olorun ma njoko ni kootu re lati pase lati gbo ejo lati da ejo Olorun ni ki so fun laaro yi pe mo setan lati gbo ejo re Jesu mo setan lati se kini lati gbo ejo re akori ise ranse taaro yi mo pe ni kootu Oluwa we are in the Lord's court awa si kootu Oluwa loni lati ro ejo wa fun Olorun awa si gbagede idajo re je ka ka ise bibeli meji ka to tesi waju iwe Isaiah ori kokan le ni ogoji ogun meji ati eyo kan ese kokan le logun Isaiah 41 verse 21 Mo ejo yin wa ni Oluwa wi mo oran daju daju yin jade wa ni oba Jacob wi mo ejo yin wa a ma mejo lo si kootu ni mo ejo yin wa mo oran daju daju yin gbogbo ohun to ndun yin lokan e mu wa siwaju Oluwa e mu wa ni oba Jacob wi Isaiah 43 verse 26 Isaiah ori keta le ni ogoji ese ikere di ni ogbon kilo wi ran mi leti ki ajumo so iworo ki a le da olare iworo ka le da olare ninu ipade yi laro olorun orun yo da olare ami jesu ko tu ni bi ifejo sun to ina laro yi a fe fi ejo ta sun a fe fi ejo on ko won atenikeni to ndi wa lowo iserere a fe fe ejo won sun mo si so ni oruko Oluwa loni loruko Jesu ota re ko gba italebi ami Jesu gba mi ota re si nje gaba sibe nitori pe o ti fejo re sun Olorun onidajo ni o ti fejo re sun Olorun onidajo ni boya ohun to ta nse fun odun mo ninu kooti ni bi awijare kooti ni bi ta ti n da ọdaran lẹbi wọn le da ọdaran lẹbi ẹwọn tabẹ bi ku hallelujah kooti ni bi ta ti n pàṣẹ pé ká da ẹlẹwọn sílẹ
ka da won ta di ni igbeko ka tu won sile Jesus so ni bi boji Lazarus iwe rere John ori kokanla ese ikani le ni ogochi John chapter 11 verse 44 leyin ti Lazarus jade wa lati nu boji ta fi aso oku di loju lese ati lowo Jesus wi pe e tu sile e je ko ma lo gbogbo enikeni to wa ninu igbeko kan tabo mi labe ohun mi laaro yi igbeko airise igbeko iyagan igbeko gbese igbeko aisan igbeko airiwe igbelu loruko Jesus ni le pade yi loni a o da o sile amije la o da o sile amije la o da o sile shami dada ninu we Luke ori ketala baba kaise kewa si ketala Luke chapter 13 verses 10 to 13 bibeli wi pe Jesu nko ni ninu synagogue ni ojo kan omo birin Abraham kan wa nbe eni to ti tetan fun odidi odun meji din ni ogun sataru ti gbelu le lori won ti de male ko le naro o te bayi ni for 18 years sugba bi Jesu seri Jesu pe si odo re bi so pe o wi pe omo birin atu osile gbogbo eni keni labe ohun mi laaro yi tori ku won na wa ni court oluwa ninu igbogbo ide taye fi opa mo si loruko Jesus o ya gba itu sile amije mo ni gba itu sile amije shami dada amije court lati ngwa eto eni ta fi nduni court lati ngba eto eni ta fi nduni awon lawyer wa ni won mo baba nfi eto re duo o mo bi to le lo awa siwaju olorun laaro yi gbo mi o leto sawon iyanu kan ninu majemu o leto si alafia o leto si emi gigun amoropo o so yes ni o leto si oro o leto si igbega gbo mi o leto lati fe je mejeji mule ni ile to wa yi kini mo se mo o di bikibi ti atele o se wa ba te ohun ti gba fun wa na eni to ba mo ko ohun leto lati gbe ile yi ko ki haleluya haleluya o leto lati se igbeyawo ologo o leto lati finu soyun o leto lati fe igbo mo pon bo mi obi labe ohun mi o leto lati je won mo gbogbo eto to to si alabe majemu ninu ipade yin laaro yi olorun orun ko gba fun o amije olorun orun ko gba fun o amije Jesus wa gbo mi olorun ta ku ejo wa si kotu re laaro yi ohun ni oni dajo ti ki soju isaju bo ba ka iwe Luke ori keji dilogun lati ese ikini ti isale ohun ni oni dajo ti ki se oju isaju olorun ti gun wa lori aga dajo loni o wa ni ko wi ti e ka ba le da olare ninu ipade laaro yi a o da olare amije Jesus mo la o da olare amije Jesus ibere wa ni pe ki lo so fun oluwa ri ara re ko ti wa won ti fe pe o ko clerk ti fe pe o pe wo loro kan won fe pe o pe ko bo si gbagede lati dajo ri ara re to da lo mi igba to ro ba de ta ba bere pe okay o duo siwaju mi Jesus ni ka pe batimi wa ka pe wa o wa nbi batimi ki lo fe ki n se fun o batimi ma ka lolo seri orogun iya mi no ko fe o won wa fe yale won fe yawo le igba ti yawo wa de o koju iya mi o ati eyin baba mi o ko sira won batimi wi pe Kemi ko le ri ran. Hallelujah. Ati pe o si gbagede ejo ni ko to Oluwa loni. Te so ohun meje ta fe so fun Oluwa. Ohun me o lo. Ohun meje. Ohun me lo. Ohun meje. Wa gbo mi. Ohun kan ti mo ri si oro awon adajo ati awon agbejoro ni court ni pe ton ba ti so kiki oro kan won a fi ese constitution ti leyin. Awa na ni constitution. Ta le fi gbe oro wa leyin. Hallelujah.
Hallelujah. Ti Satan ba si ti ri pe o ti make reference si constitution yi keke pamọ lenu gbogbo ota to wa ni di oro re leyin pade taro oro ko pamọ won lenu mo ni oro ko pamọ won lenu sami dada ohun akoko ni pe oluwa mo wa dupe oluwa mo wa dupe mo fe ko wu olorun lori mo fe ko wa pelu okan imore je ki inu olorun yo si o ugba won agbejoro no mo bon se nsauri adajo my lord lasan lo ru kon kon ni my lord ni oluwa ran adajo agbejoro lo ko kan dide ko pe you Mr. Bright this is my case no my lord iwe oni David ori ogorun ese ikini si kerin Psalm 100 verses 1 to 4 oni e fe ope fun oluwa tori no hallelujah ehu iwa yo si oluwa eyin ile gbogbo e fi ayo si oluwa e wa siwaju re ti eyin ti ope ati si agbala re ti eyin ti yin e ma dupe fun esi ma fi ibukun fun oruko e wa si agbala re be ba de gbagede re e wo be ti eyin ti yin akoko fe dupe a fe dupe ohun tolorun ti se seyin mo fe ko ronu ipese ateyin wa ronu ipamu ateyin wa ronu iwosan ateyin wa ronu isegun ateyin wa ronu ibewu ateyin wa gbomi ti omi yale ba yale ni badan to gbe eni to wa ninu ile to pa ababa to mo merin en to wa wa nu ka nko kini weti ka si weti ile dupe ori ateyin wa olorun mi mo dupe ori ateyin wa mo dupe Bamise ipade adura lede ilu ba pomile to ma n waye ni Saturday keji ati ekere ninu osu laago mẹsan si mẹwa laaro kutukutu agbara ọlọrun rin ninu pade yi pẹlu ise ami ati iyanu lọkan jọkan gbogbo eniyan to n wa sibẹ lori jẹrii si agbara ọlọrun nitori ogun to n ja ọmọ oduwa ogboyinbo ẹ tara ṣaṣa kẹ wa si ipade adura to lagbara yi orin eyin ati ogun ẹmi to rinlẹ adura ti o bori ogunkogun to ba dojukọ ati ijinlẹ ṣeti ọrọ lati ori itẹ ẹmi mimọ ni ede yoruba wa ki ajọ dara ìpẹ́lógúnlọ́gbọ̀ àwọn èèyàn tí ó wá sí gbàgede àdúrà yìí káàkiri àgbáyé láti gbóhùn àdúrà àti ìyìnsókè sí olúwa wa gbogbo kìṣòro rẹ yóò dìgbẹ́ tẹ́lẹ̀ ó dá mi lójú agbára ọlọ́run yóò bùyọ nínú ayé rẹ ẹni àmì òróró pásítọ̀ Dèbò Adégòkè ni yóò máa darí ètò. fọwọn tuntun gbogbo ipa àti agbára gbogbo agbára mídíáni. àdúrà Bamise ni Mount Zion Christian Ministries International Freedom Arena number 2 North Road off White Hart Road Plumstead London SE181DG fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ lọ sí website wa www.freedomarena.org.uk tàbí kí ẹ kọ̀wé sí wa ní info@freedomarena.org.uk lẹ́ẹ̀kan sí Saturday kejì àti ẹ̀kẹrin nínú oṣù ni àdúrà Bamise yóò máa wáyé láago mẹ́sàn-án sí mọ́kànlá láàárọ̀ ìgbà náà láwọn máa parí ọkọ̀ sóluwa wa tí wọ́n yóò sì máa gbọ́ àdúrà wa Bamise wá kí o sì rí iyì Jésù lolúwa. dukotu ọlọ́run ló wà má ya odi kì í ṣàkókò téèyàn máa wá sá fún kọ rèé ohun àkọ́kọ́ ni pé a fẹ́ dúpẹ́ orí àtẹ̀yìnwá a ti pè ọ́ sí kóòtù ọlọ́run pé kó o wá wí tẹnu rẹ ọpẹ́ mo fẹ́ kó o fi bẹ̀rẹ̀ ọpẹ́ ìpèsè ọpẹ́ ààbò ọpẹ́ ìwòsàn ọpẹ́ ìrànlọ́wọ́ ọpẹ́ ìṣẹ́gun àtẹ̀yìnwá orúkọ Jésù ya dúpẹ́ lọ́wọ́ ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ọlọ́run dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọlọ́run ọ̀run mo máa dúpẹ́ mo dúpẹ́ orí àtẹ̀yìnwá o mo dúpẹ́ o mo dúpẹ́ o mo dúpẹ́ o ẹ̀yin lọ́ba tó ṣe tòní ẹ̀yin lọ́ba tó ṣe tàná ó dọ́jú pé ó ṣe tọ́lá ọlọ́run mi mo wá dúpẹ́ ọlọ́run mi mo wá dúpẹ́ o mo dúpẹ́ lórí aya mo dúpẹ́ lórí àwọn ọmọ mo dúpẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ mo dúpẹ́ ààbò mo dúpẹ́ àlàáfíà mo dúpẹ́ ìpèsè mo dúpẹ́ ìrànlọ́wọ́ mo dúpẹ́ àtìlẹyìn mo dúpẹ́ lórí aya mo dúpẹ́ lórí àwọn òbí lórí àwọn àbúrò mo dúpẹ́ àlàáfíà mo dúpẹ́ àtìlẹyìn rẹ
mo dupe o dupe lati inu re wa fokan mo re han Jesu Christi, Oluwa wa, Jesu, Oluwa wa, gbọ́ mi, ohun to n sele ninu emi, a ma sele ninu ara, ki se gbogbo ejo ta gbe lo si kotu, ladajo ni interest lati gbo, mi o fe gbejo re, sugbon fe ko gbadura, akoko Oluwa, mo mu gbogbo oro aye mi wa, si kotu re loni, Fanu gbote mi poruko Jesu gbadura Olorun alagbara mo mu gbogbo oro aye mi oro aye aya mi oro awon omo mi oro igbeyawo oro ise iranse mi wa siwaju re loni mo mu gbogbo oro ijo freedom arena wa siwaju re loni Oluwa fanu gboti wa fanu gbote mi Olorun anu fanu gbote mi gbadura gbadura Anu ni mo bebe fun mi o ni awijare kan ni waju re sugbon faanu gbo temi faanu gbo temi loni yes reposoto ye karabababababa faanu gbo mi Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Gbadura Oluwa fi ori ofe re kamiye lati wi awijare ni waju re loni poruko Jesu gbadura Olorun alagbara fi ori ofe re kamiye lati wi awijare ni waju re loni fi ori ofe re kaya mi ka won omo mi ye fi ori ofe re ka waye lati wi awijare ni waju re loni yes lai si ori ofe mi o lawijare mi o lawi jare lai si tori ofe re fi ori ofe re kamiye yes Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa Ola ole wa ninu ese kani ko ori ofe o ma po si Paul wi pe ka ma ri we Rome ori kefa ise kini ṣugbọn Rome ori karun ese 20 ati 21 wi pe ni bi ti ese ba gbe di pupo si nibe ni ori ofe di pupo si pelu haleluya o tumo si pe ori ofe bori ese ori ofe bori oluwa roti eje re mo mi lara roti eje re mo omo mi oko mi aya mi ebi mi lara loni dari gbogbo ese dede waji wa poruko Jesu gbadura olorun alagbara roti eje re mo mi lara ro tejere ni koro ko damilare roti eje to ta sile lori ki agbelebu romo aya mi awon omo mi lara asa ko wi pe lai si itaje sile ko si wenu mo ese oluwa o roti eje re mo mi lara dari gbogbo ase dede ye jimi ase dede mi down ri won jimi ase dede aya mi awon omo mi te bi wa oluwa feje re wo ese wa nu feje re pa ese wa re loruko Jesu Oluwa se be Jesu Kristi Oluwa wa Jesu Oluwa wa arabirin kan jeri lori ori e to ko loyinbo won my God turned my mistakes to miracles to testimonies we ko gbadura Rome ori kanu ese ogun si kokan logun bi ti ese gbagbe di pupo ori ofe de pupo si pelu o gbadura olorun olori ofe o dari jimi dami lare lori gbogbo ase ateyinwa mi dami lare lori gbogbo ase ateyinwa mi poruko Jesu gbadura olorun olori ofe o dari jimi dami lare lori gbogbo ase ateyinwa mi oluwa dami lare Oluwa dami lare yes dami lare oluwa
da ya mi awon omo mi lare fori ofe re dari ti wa ah ore ofe re tagba lo fe ni fanu re dari ji ni bi agbelebu oluwa jogba mi ki o bi o ninu mo alabuku gba mi ni bi agbelebu Jesu Christi oluwa wa Jesu oluwa wa gbogbo asise ateyinwa mi wi be gbogbo asise mi ateyinwa oluwa foju fo won so won di iyanu fun mi lati oni lo poruko Jesu gbadura Olorun alagbara o mo duro ni kotu re loni gbogbo asise mi ateyinwa foju fo won foju fo won foju fo won so won di iyanu mo mi lowo asise aya mi ta won mo te bi wa asise wa nu ijo ye ateyinwa oluwa foju fo won so won di iyanu mo wa lowo o se Olorun iyanu Jesu Kristi oluwa wa Jesu oluwa wa obirin ta mu ninu pa saga Joan orikeju ese ke wa si kokanla loko kan won olufisun re won tuka gbadura oluwa mo wa ni court re loni pa gbogbo awon olufisun mi lenu mo je ki oju ki o ti won poruko Jesu gbadura Olorun alagbara mo wa ni court re loni gbogbo awon olufisun mi pa won lenu mo pa won lenu mo pa won lenu mo je koju ti won je koju ti won je koju ti won gbogbo awon olufisun mi pa won lenu mo je koju o ti won je koju o ti won loruko Jesu Kristi gbogbo awon olufisun wa pa wa lenu mo doju ti won doju ti won doju ti won doju ti won satani lo lori awon olufisun ara oluwa doju ti satani atawon omo ogun re lori oro aye wa pa won lenu mo pa won lenu mo je koju o ti won je koju o ti won Jesu Kristi oluwa wa Jesu oluwa wa Psalm 107 verses 4 to 6 o so nipa awon omo Israeli o ni won rin ni aginju ibi ti ko si ona olore okan won tan ebi npa won ṣugbọn kepe o da won lohun mo fe ko gbadura oluwa egan yi sun mi egan yi to ge o daruko egan na fi anu so di ogo mo mi lowo loni poruko Jesu gbadura Olorun alagbara egan ni yi sun mi egan gbese yi sun mi egan iroko fe iromo bi yi sun mi oluwa fi anu so di ogo mo mi lowo fi anu re so di ogo mo mi lowo loruko Jesu Kristi oluwa se be ko sani ti mo ni laye ati lorun afiwo ko sani mo le kepe mo afiwo ni waju re mo duro loni so egan yi dogo oluwa so di ogo so di ogo ah reposo to ye kerebo shanda ya baba Jesu Kristi oluwa wa Jesu oluwa wa so fun Olorun Isaiah 43:26 oni ran mi leti iwo ro ka le da olare ipo lowo lo wa ti o te Olorun oluwa mo mo ko le yi ipo yi pada loni mo mo ipo yi o te mi Olorun yi pada loni poruko Jesu gbadura Olorun alagbara ko so un to le se iwa to nso ibidi re iwa to nseru domo lojo ye kerebo shanda ya baba ipo yi o temi lorun yi pada loni ipo gbese yi o temi lorun ipo adagbe adaso yi o temi lorun ipo iromo bi yi o temi lorun ipo iroko fe yi o temi lorun ipo iriwe igbelu yi o temi lorun
ko le gba oju ojo lo lati yi oro yi pada loni. He cannot take you more than a day. More than a day. Turn around this situation, Lord. Ye gbada loni ni. Ye gbada tori pe ko seun ti ni o. Jesu Kristi, Oluwa wa. Jesu, Oluwa wa. Sami dada. Ogo ni fun oruko Oluwa. Ogo ni fun oruko Oluwa. Mo tun so lekan si ogo ni fun oruko Oluwa. Adupe fun ona ti Olorun ba wa to gba rin laarin wa nu pade toni. Mo gbagbo pe o ti fi itara gbadura loruko Jesu Kristi. Eri re yo fi di mule. Beri ba ti de ete wa lago. Ma pile nikan ma gbadura lori mo wa oran yi. Ni gbogbo ojo Saturday keje at Saturday kerin ni ipade yin waye ninu ijo wa Mozambique Christian Ministries International Freedom Arena London ni Plumstead ni ilu London niyin e darapo mo wa laarin ago mesan si ago mokanla ni gbogbo ojo ti ipade yin waye bo ba jaladun re lori mo ma wo melo melo nta ba darapo mo wa yo dara fun aloruko Jesu Kristi Jesu nreti re ni wo yo ojo mejo a tun darapo mo wa ogo ni fun oruko Oluwa. God bless you. Gbagbo pe gbadun eto toni fun adura ati gba gbogbo ise iranse toni e kan si wa lori ago 0208 317 0829 0208 317 0829 e si le darapo Oluwa ninu ipade ibamise akanse adura ti a ma n se ni Saturday keje ati ekerin ninu osu ni ile ijosin wa ni Mount Zion Christian Ministries International Freedom Arena. E pade wa lọsẹ to n bọ ni ori eto Bamise. E pade wa a o ma reti Jesu Oluwa. Bamise o.